Àwa ni àlàfẹ́ wa, àwa ni àlàfẹ́ o. Ó ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ. Allahu ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ. Allah ṣe wá lóore pàtàkì. Òṣùbà rere o. Àwa mọ Ọlọ́run lọ́kan, àwa ò mọ Ọlọ́run mẹ́ta lọ́kan. Àwa ni àlàfẹ́ wa, àwa ni àlàfẹ́ o. Ó ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ. Mósè mọ Ọlọ́run lọ́kan, Mósè ò mọ Ọlọ́run mẹ́ta lọ́kan. Àwa ni àlàfẹ́ wa, àwa ni àlàfẹ́ o. Ó ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ. Jésù mọ Ọlọ́run lọ́kan, Jésù ò mọ Ọlọ́run mẹ́ta lọ́kan. Àwa ni àlàfẹ́ wa, àwa ni àlàfẹ́ o. Ó ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ. Láfi ní ètò kálejọ́ kan làwa ń ṣe Allah, kálejọ́ kan làwa ń sọ Allah. Àwa kì í tako ẹ̀sìn, kálejọ́ kan làwa ń ṣe Allah. Ká mọ Ọlọ́run lọ́kan bí Jésù ṣe sọ fún wa. Ká mọ Allah lọ́kan bí Muhammad ṣe sọ fún wa. Ká mọ Ọlọ́run lọ́kan bí Mósè ṣe sọ fún wa. Ká jùpájù ẹsẹ̀ wa sí ẹ̀sìn Ìsìlámù. Ìwà ni ó kù wá kù Allah, ìwà ni ó kù wá kù Allah. Ohunkóhun tá lè dá ká fi gbẹ́sìn ìjà Allah. Ọpẹ́ tọ́ sí Ọlọ́run, àṣọpẹ́ f'Olúwa tó kà wá kẹ́rù ẹ̀ tó mọ̀nà. Èyí tọ́pẹ́ ọpẹ́ ni. Láfi ní gbé Bíbélì rẹ, gbé Kùránì rẹ, òdodo ti dé. Sókà fún pé ẹ ò Ìsìlámù, ẹ̀sìn tó mọ́ tónítóní. Gbé Bíbélì rẹ, gbé Kùránì rẹ, òdodo ti dé. Sókà fún pé ẹ ò Ìsìlámù, ẹ̀sìn ọ̀kan ṣoṣo. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين والصلاة والسلام على سيدنا محمد وعلى آله وصحبه ومن والاه. الحمد لله بنعمته تتم الصالحات. الحمد لله الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا قيما لينذر بأسا شديدا من لدنه ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا حسنا ماكثين فيه أبدا وينذر الذين قالوا اتخذ الله ولدا ما لهم به من علم ولا لآبائهم كبرت كلمة تخرج من أفواههم إن يقولون إلا كذبا. adúpẹ́ fún Ọlọ́run Ọba, adúpẹ́ fún Ọlọ́run Ọba lẹ́ẹ̀kan sí. Atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì tí Ọlọ́run bá fi ṣe òpin àwọn ànábì, Ànábì tó ṣe wípé lẹ́yìn ẹ̀ ànábì mi ò ní dé mọ́, Ànábì tó ṣe wípé Ọlọ́run fún ní the final book and the last testament, Ànábì tó ṣe wípé tó bá dijọ́ gbèdé àlìkíyàmà òun ni ó tún ṣìpẹ̀ fún wa. Ìkẹ́ Ọlọ́run àti Ọlọ́run kí ó máa bá ànábì náà àti àwọn ará ilé rẹ̀ àti àwọn sàhábà rẹ̀ àti gbogbo àti àárín ní erépa òjíṣẹ́ Ọlọ́run bá náà títí di ọjọ́ kan. Yawma la yanfa'u malun wala banun illa man ata Allaha bi qalbin salim. Ọjọ́ tó ṣe wípé gbogbo ohun tá a bá kó jọ, gbogbo ohun tẹ́dà bá wù kó ní, ìkankan ò ní wúlò fún illa man ata Allaha bi qalbin salim.
àyàfi ẹni tí Ọlọ́run bá fún ní ọkàn àlàáfíà. Àwa bẹ̀ Ọlọ́run àìní má ṣe Islam wa mọ́, Ọlọ́run mọ́ fi ṣàdánwò fún wa o. Gbogbo táàdé tí ó dé bá wa táwa sọ wípé Islam kì í ṣọ̀nà mọ́, ibòmíì ni ìmọ̀nà wà, Ọlọ́run mọ́ fi ṣàdánwò fún wa. La hawla wala quwwata illa billah. Akíwá tí a wà ní orí ètò wípé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Àníbi tí a bá ọ̀rọ̀ wa tí a bá dé nípa ọ̀rọ̀ Muhammad sallallahu alaihi wasallam, a natural successor to Jesus Christ. Mo kí ọ̀gá mi Sheikh Ridwanullahi Abolore Ibrahim, wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ahlan Sheikh. Bó ti jẹ́ pé pẹ̀lú bí ọwọ́ ti họ́ tó, ẹ̀yin náà lẹ kọ́kọ́ orí ètò, Ọlọ́run kó má ṣàbá san yín lẹ́san olóore. La hawla wala quwwata illa billah. Inshallah, today we will round off the lecture. Torí ó tó bí ọ̀sẹ̀ bíi mẹ́ta tí a ti ń bá bọ̀. Torí pé ìdí ni pé tí a máa ń sọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, mo kí ọ̀gá mi Waris Alani, wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ahlan Sheikh. Tá a máa ń sọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, mo ti rí Christian tí ó sọ wípé òun ò gbàgbọ́, òun ò sì ní gbàgbọ́, torí pé ìwé tó ń gbàgbọ́ kò sọ̀rọ̀ ń pa ẹ̀. Ìdí nìyẹn tó ń fi ní gba Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ṣùgbọ́n the hypocrisy is that we should believe in Jesus Christ, whether we like it or not, whether the Quran mentions it or not. What concerns them is that we just have to believe in the Bible and the prophecy of Jesus Christ. Muki Oga mi Bashman, holy man, you're welcome, sir, and you're recognized, sir. Ìdí nìyẹn táwa Mùsùlùmí náà fi ń sọ wípé táà ń fi ń sọ nẹ́tíwọ́ọ̀kì ẹ̀ ló dà mẹ́ni pé ó ń fluctuate tẹ́lẹ̀ tí ò jẹ́ kí á rí àwọn tí ó ń comment. I think the network was a bit bad. Like I was saying, mo kí ọ̀gá wa Lanre Abdulsalam, wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Mo kí ọ̀gá wa Aziz Ayinde Rauf, wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. The Christians, we want us to believe in Jesus Christ, whether the Quran mentions it or not. Àwọn fẹ́ kí a gbàgbọ́ ní ti pàápàá dandan, and giving us reasons why we have to believe in Jesus Christ. Ìdí nìyẹn táwọn Mùsùlùmí náà fi máa ń sọ fún wọn wípé we believed and we hold fast to it that the Bible speaks about Islam, while the Bible itself never speaks about Christianity. Or we say that there is Islam in the Bible, but there is no Christianity in the Bible. Eléyìí ló fà á ló fi jẹ́ pé tí a fi padà máa ń gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ tàbí ká tí a máa mention what has to do with the Bible itself, tá a máa gbé wọlé mẹ́ pé ẹ̀yin náà ẹ wo tí Bíbélì sọ, ẹ wo tí Christians ṣe. Like what I used to say, that the behavior of the Christians is inversely proportional to what the Bible preaches. Ọ̀tọ̀ ni tí Bíbélì ó máa kà, ọ̀tọ̀ ni Bíbélì ó máa kọ́ wa, ọ̀tọ̀ ni táwọn Christians ó máa ṣe. Now the question is, ibo ni wọ́n ti rí theory wọn? Kí n kà sáré yà kó tó di pé mo wọnú topic. Lápẹẹrẹ ní 1 Corinthians chapter 14, verse 34. The book of 1 Corinthians chapter 13 and chapter 14, verse 34. Bíbélì ní jẹ́ kí àwọn obìnrin kí ó dákẹ́ nínú ṣọ́ọ̀ṣì, jẹ́ kí àwọn obìnrin kí ó dákẹ́ nínú ìjọ, nítorí a kò fi fún wọn láti sọ̀rọ̀, ṣùgbọ́n kí wọ́n wà ní abẹ́ ìgbọràn gẹ́gẹ́ bí òfin pẹ̀lú ti wí. Tí wọ́n bá fẹ́ kọ́ ohun kan, jẹ́ kí wọn kí ó béèrè lọ́wọ́ ọkọ wọn ní ilé, nítorí ohun àbùkù, ohun ìtìjú, ohun ìburú ni fún obìnrin láti máa sọ̀rọ̀ nínú ìjọ.
obìnrin ló máa gba máìkì níwájú ìjọ lẹ́nu ká máa wá pariwo pé ayé ò ní yọ ò máa yọ pẹ́dìdìgbẹ́dìdìgbẹ́dìdìgbẹ́dìdì ó ṣayé iyọ̀ Èdùmàrè ṣayé iyọ̀ ọmọ Mèrí ṣayé iyọ̀ Èdùmàrè ṣayé iyọ̀ nínú ṣọ́ọ̀ṣì. Obìnrin ni ó máa wá kọrin, obìnrin tá a ní kó dákẹ́ tó máa pariwo pé bínú rẹ̀ bá dùn fọwọ́ rẹ̀ gbé Jésù ga ó gbé ga, bínú rẹ̀ bá dùn fi ijó rẹ̀ gbé Jésù ga ó, bínú rẹ̀ bá dùn fẹ́rín rẹ̀ gbé Jésù ga ó, ayọ̀káyọ̀ láyọ̀ dèdè rẹ̀, bínú rẹ̀ bá dùn forí rẹ̀ gbé Jésù ga ó, mo kí ọ̀gá wa Dr. Yusuf Misbahudeen, ẹ káàbọ̀ sórí ètò. You are highly welcome, sir, and you are recognized, sir. So now ẹ wá bi Christian léèrè, nígbà tí Bíbélì sọ pé kí obìnrin má sọ̀rọ̀, táwọn wá ní kóbìnrin máa lead the praise and worship nínú chọ́ọ̀chì, ṣé ọ̀rọ̀ wọn lórílẹ̀ jù ní àbí ọ̀rọ̀ Bíbélì? Tí mo fi sọ wípé the behavior of the Christians or the behaviors of the Christians is inversely proportional to what the Bible pushes. Ó dáa, nínú àwọn nǹkan tó tún burú tí chọ́ọ̀chì ń ṣe tí ò sí inú Bíbélì, wọ́n ń pàtẹ́wọ́, wọ́n ń pín, wọ́n ń lùlù, wọ́n ń jó. Ẹbí wọn léèrè ibi tí Jésù ti lùlù, ibi tí Jésù ti pàtẹ́wọ́, ibi tí Jésù ti kọrin, ibi tí Jésù ti jó, àbí ibi tí Jésù ti sọ pé clapping, singing, dancing and drumming are act of worship. Ibi tí Jésù ti sọ bẹ́ẹ̀, ẹ jẹ́ wọn mú jáde, Sheikh Ridwan àbí sùúrù lóòótọ́, ẹ jẹ́ wọn mú jáde. But today they are doing that, and when they are in that act, they believe they are worshiping. Now kí wọ́n mú wá, torí pé Jésù sọ̀rọ̀ kan in the book of John chapter 8 verse 31. Bíbélì nígbà náà ni Jésù sì kọjú sí àwọn Júù tí ó gbàgbọ́ wípé tí ẹ̀yin bá tẹ̀lé àwọn ọ̀rọ̀ mi lẹ́tọ́ di ọmọlẹ́yìn mi tòótọ́, ẹ̀yin yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Ẹ wá sọ fún wa ibi tí Jésù ti ní kóbìnrin kó máa lead inú chọ́ọ̀chì. Ẹ sọ fún wa ibi tí Jésù ti ní kí ẹ máa pàtẹ́wọ́ àbí kí ẹ máa lùlù àbí kí ẹ máa kọrin. Nowhere to be found in the Bible. Àti ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan míì tí a nílé máa mẹ́nubà nítorí àsìkò wa. Ṣùgbọ́n àwa Mùsùlùmí lénìí, wọ́n máa accuse àwa lórí tí ẹ̀sìn wa sọ fún wa. Kí n tún máa wà ìrí díẹ̀ wá kó tó di pé mo tẹ̀síwájú. Fàpẹẹrẹ, tí Mùsùlùmí bá fẹ́ gbààwẹ̀, we are encouraged to eat zahur. Tàbí kí n sọ wípé lára tí Islam fi lélẹ̀ ní pé tá a bá ti fẹ́ gbààwẹ̀ ká jẹ sààrì. Now, as regards the Bible itself, Bíbélì ní Matthew chapter 4 verse 1 to 3. Bíbélì ní adarí Jésù sí aginjù, and he fasted for 40 days and 40 nights without eating anything. Ebi sì bẹ̀rẹ̀ sí pa. That was what we read about Jesus Christ and fasting. He fasted for 40 days and 40 nights. Ebi sì bẹ̀rẹ̀ sí pa. But the Christians of nowadays, they fast 6 to 6. Wọ́n jẹun ní 6 ọjọ́ kan, tó bá ti di 6 ọjọ́ kejì, wọ́n á ẹ̀ṣẹ̀ tí wọ́n á ṣínú. Wọ́n láwọn ń gbà àwẹ̀ 6 to 6. Ẹbí wọn léèrè, níbo làwẹ̀ 6 to 6 wà nínú Bíbélì? Nowhere to be found. Ẹ lè ráwẹ̀ 6 to 6 nínú Bíbélì. Ètò tí wọ́n á tún burú jù, wọ́n tún ń gbà àwẹ̀ funfun. Wọ́n lo àwẹ̀ funfun fúnra wọn. Wọ́n jẹ búrẹ́dì funfun, wọ́n dín ẹyin funfun, wọ́n jẹ ráìsì funfun, wọ́n jẹ ẹran funfun, wọ́n po tíì funfun, wọ́n fi mílìkì funfun sí, wọ́n fi ṣúgà funfun sí, gbogbo ẹ̀ funfun. Ṣáwẹ̀ náà nìyẹn. Tó bá wá jáwẹ̀, ibo ló wà ní Bíbélì? Ẹ̀rẹ́ tí o, in John chapter 8 verse 31 and 32, Jésù nígbà náà ni Jésù sì kọjú sí àwọn Júù tí ó gbàgbọ́ wípé tí ẹ̀yin bá tẹ̀lé àwọn ọ̀rọ̀ mi lẹ́tọ́ di ọmọlẹ́yìn mi tòótọ́, ẹ̀yin yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira.
So kí ni òmìnira tó fẹ́ sọ yín nígbà tẹ́ ẹ̀ tẹ̀lé tí Bíbélì sọ? Now ọ̀pọ̀ ẹ lọ Jerúsálẹ́mù, àwọn kan lọ sí Róòmù, àwọn Catholic, ibo lè rí ẹwà nínú Bíbélì? Ibo ló wà kẹ́ ẹ máa lọ Róòmù, ibo ló wà kẹ́ ẹ máa lọ Catholic? Àwọn kan wọ́n ń jọ́sìn níjọ́ Saturday, wọ́n nítorí pé the Bible says remember the Sabbath day to keep it holy. Àwọn tó kù wọ́n ń jọ́sìn níjọ́ Sunday, wọ́n nítorí wípé ọjọ́ kẹta ni Jésù jíǹde kúrò nínú òkú. Ìjọ́ wo ni Jésù ní ká máa lọ chọ́ọ̀chì? Àwọn kan ò tiẹ̀ lọ rárá, mítìnì làwọn ń lọ. Àwọn the Jehovah Witness Jehovah Witness. Àwọn ò lọ chọ́ọ̀chì torí pé kí ni gbogbo ẹ̀ ti dàrú. Àwọn ń tàwa ọlọ́sọ̀fà nàbí wa Muhammad sallallahu alaihi wasallam ọlọ́ni yá ayyuhal ladhina amanu idha nudiya lis-salati min yawmil jumu'ah fas'aw ila dhikrillahi wa dharul bay' dhalikum khayrun lakum in kuntum ta'lamun. Dhalikum khayrun lakum in kuntum ta'lamun. Ọlọ́ni yá ayyuhal ladhina amanu, ẹ̀yin tẹ́ gbọ́ Ọlọ́run ọba gbọ́, ẹ̀yin tẹ́ gbọ́ Ọlọ́run ọba gbọ́ lódodo tẹ́ mọ̀ pé Ọlọ́run ọba kan ṣoṣo ló wà, tí í ṣe pé ẹ sọ pé Jésù lọ́lọ́run, tí í ṣe pé Jésù lọ́mọ Ọlọ́run, tí í ṣe pé Jésù wà nínú mẹ́ta lọ́kan. Idha nudiya lis-salati min yawmil jumu'ah, nígbà tí wọ́n bá pèrò níjọ́ Júmà. Àwọn afọ́nímọ̀ tafsir wọ́n ní kì í ṣe Júmà nìkan, gbogbo àsìkò tí wọ́n bá sì pèrò fas'aw ila dhikrillah, ẹ̀yà sáré alápá tètè lọ síbi ìrántí Ọlọ́run wa dharul bay', ẹ fi títà rírà alẹ̀. Ọlọ́ni dhalikum khayrun lakum, eléyìí ló dáa fún yín o in kuntum ta'lamun, tẹ́ bá mọ oore tó wà ń bẹ̀. So ọjọ́ Júmà kò dàrú máa Mùsùlùmí lọ́wọ́. Ààrí Mùsùlùmí tó ń lọ jímà níjọ́ Thursday, ààrí Mùsùlùmí tó ń lọ jímà ní Saturday, ààrí Mùsùlùmí tó ń lọ jímà níjọ́ Sunday. Débi pé ṣe bá àwọn èèyàn yìí kan ni ẹ. Kùránì wa ọ̀kan ni anywhere in the world. Ṣùgbọ́n Bíbélì tó wà ó lé ní 300. Kódà ọ̀rọ̀ Christian burú débi wípé oníkálukú fẹ́ máa ní Bíbélì tiẹ̀, ìjọ kọ̀ọ̀kan wọ́n fẹ́ máa ní Bíbélì tiwọn. Débi tó burú dé. Torí pé kí ni nígbà tí mo sọ̀rọ̀ àtẹ̀wọ́lẹ̀ kan ní Quran chapter 8 verse 35, Ọlọ́run wa ma kana salatuhum 'inda al-bayt illa muka'an wa tasdiya fadhuqul 'adhaba bima kuntum takfurun. Ọlọ́run ní ẹ̀rí àwọn tí Ọlọ́run wọn jọ́sìn nílé náà, àbí jọ́sìn wọn múlé náà kò jẹ́ kíní kan àyàfi ìfẹ́ súsú àti àtẹ́wọ́ pípa. Ọlọ́run ní fadhuqul 'adhaba, ìyà àti pálẹ́sẹ̀ ilé ìyà fún wọn bima kuntum takfurun, torí pé wọ́n ṣe kèfèrí pẹ̀lú Ọlọ́run. Èé ṣe tí wọ́n fi ṣe kèfèrí torí pé ọ̀nà ìjọsìn according to the Bible wọ́n tẹ̀lé ìjọsìn tó wà ní Bíbélì. Ní Romans chapter 1 verse 21-5, Bíbélì ní àwọn tí ó yí òtítọ́ Ọlọ́run padà sí èké, wọ́n bọ̀ wọ́n sì ń sin ẹ̀dá ju ẹlẹ́dàá lọ. Nísìnyí Jésù ni wọ́n sì wọ̀n sí Ọlọ́run, kódà wọ́n tún mú lórin wípé Jésù la máa sìn òun la máa sìnkú. Ọ̀pọ̀ ènìyàn ló wípé ta lọ Ọlọ́run àwa, Jésù dá wa lọ́lá, òun la máa sìn. Ṣe bí ọba ò ṣe bí ọba, káyé lè bá mọ̀ láyé mi, ṣe bí ọba. Hallelujah, hallelujah, hallelujah. Ẹ kọrin hallelujah pé Jésù jọba nínú ayé mi, ó dójú ti èṣù. Ẹ kọrin hallelujah, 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 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So àwọn ọbẹ̀ nìkan là ń lọ, a kàn fi ìyẹn àfiwọlé ni. Mo kí ọ̀gá wa Ọ̀gbẹ́ni Ọlátúndé Ọlálékan Abbas, wa alaikum salam wa rahmatullahi wa barakatuh, ahlan sheikh. So níbi tí a bá dé níjẹjọ, a sọ̀rọ̀ nípa tàbí kí n kọ́kọ́ ṣe khulasa ta tí ń bá bọ̀ tẹ́lẹ̀. A kọ́kọ́ ṣàlàyé prophecy tó wà nínú Deuteronomy 18:18. Lẹ́yìn yẹn a bọ́ sí prophecy tó wà ní Isaiah chapter 29 verse 12. Ibi tí Bíbélì sọ pé a sì fi ìwé náà fún ẹni tí kò mọ ìwé, wípé
èmi bẹ̀ ọ́ ká èyí ikra ká èyí ikra, ó sì wí pé èmi kò mọ ìwé. So nínú ibi tá a ti dúró níjẹjọ òun náà ni prophecy tó wà ní John chapter 1 verse 19 to 23 nígbà tí àwọn olórí àlùfáà àtàwọn ọmọ Léfì, àwọn Júù tí wọ́n rán àwọn ọmọ Léfì láti lọ béèrè wípé ta ni John the Baptist ṣe. Bíbélì ní ó jẹ́wọ́ kò sì sẹ́, ó ní òun kì í ṣe Kristi náà. Wọ́n sì bi í léèrè wípé ǹjẹ́ ni pé wọ́n bi í léèrè pé ǹjẹ́ ìwọ ni Kristi bí? Ó sì wípé Bíbélì ó sì jẹ́wọ́ kò sì sẹ́, ó sì wípé òun kì í ṣe Kristi náà. Wọ́n sì tún bi í léèrè wípé Èlíjà ni ó bí? Ó ní bẹ́ẹ̀ kọ́. Wọ́n wá bi í léèrè pé ìwọ ni wòólì náà bí? Allahu Akbar. Ìwọ ni wòólì náà bí? Bíbélì ni ó sì tún dáhùn pé bẹ́ẹ̀ kọ́. Kí ló dé tí wọ́n dárúkọ àkọ́kọ́, tí wọ́n dárúkọ tẹlẹ́ẹ̀kejì, tó wá di ẹlẹ́ẹ̀kẹta tí wọ́n wá lo formula dodge escaping strategy? Kí ló dé tí wọ́n lò? Wọ́n lórúkọ tàkọ́kọ́, wọ́n lórúkọ tẹ̀kejì, ṣùgbọ́n wọn ò lórúkọ ẹlẹ́ẹ̀kẹta. It was ceremoniously expunged from the Bible. It was ceremoniously removed from the Bible. It was ceremoniously deleted from the Bible. Ṣùgbọ́n bí ọmọ èèyàn bó bá wù kí wọ́n dọ́gbọ́n sọ̀rọ̀ Ọlọ́run tó, Ọlọ́run ó padà máa fi irọ́ wọn, Ọlọ́run ó padà túbọ̀ máa fi hàn ayé. Ọlọ́run ní wa qul ja'a al-haqq wa zahaqa al-batl inna al-batla kana zahuqa. Ọlọ́run ní àná ló wípé òdodo ti dé kí irọ́ pamọ́, torí pé dájúdájú ohun tí ń sá lọ ni irọ́ jẹ́. Gbogbo ẹni tó bá mọ irọ́ pa láyé, Yorùbá ní bí irọ́ bá lọ fún 20 ọdún, ọjọ́ kan lòdodo dé wá bà. Kò sí bẹ́ẹ̀ ṣe lè parọ́ tó, ọjọ́ kan ni òdodo dé wá bà. Tódodo bá sì ti dé, ó ti parí nìyẹn, kò sí téèyàn fẹ́ ṣe mọ́. Ẹ̀rí Ọlọ́run bá lè fẹ́lá kọ́ wọ́n ṣe dáadáa fún wa. Eléyìí ni pẹ̀lú ògbọ́n Ọlọ́run, a kọ́kọ́ wo prophecy tó wà ní Revelation chapter 19 verse 11. The book of Revelation chapter 19 verse 11. Ìbànújẹ́ ti fò lọ pátápátá, ìbànújẹ́ ti fò lọ yányán, nítorí àwa gbẹ́kẹ̀ wa lé ọ Allah. Allah ti sọ wá dọ̀tun. Allahu Akbar. Ìbànújẹ́ ti fò lọ pátápátá, ìbànújẹ́ ti fò lọ yányán, nítorí àwa gbẹ́kẹ̀ wa lé ọ Jésù. Okay, kì í ṣe Jésù àti ìpadà sí Allah. Nítorí àwa gbẹ́kẹ̀ wa lé ọ Allah. Allah ti sọ wá dọ̀tun. Allahu Akbar. Bíbélì ní the book of Revelation chapter 19 verse 11. Mo kí ọ̀gá mi Sheikh Lukman Masood Shekoni láti Risalatul Haq lọ. Ọlọ́run kọ́ mọ́ ṣàbámi sẹ́yìn lẹ́sàn olóore. Wala hawla wala quwwata illa billah. Bíbélì ní mo sì rí ẹni tó ń rìpọ́ọ̀tù ọ̀rọ̀ òun wà ń bẹ̀, just like Matthew chapter 3 verse 16. Nígbà tí ìyẹn sọ pé nígbà tí wọ́n sì baptisi Jésù tán, sì wò ó, ọ̀run ṣí sílẹ̀. Ẹ̀mí Ọlọ́run sì sọ̀kalẹ̀ bí àdàbà, ó sì bà lé. Ohùn kan sì sọ láti ọ̀run wá wípé èyí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi, ẹ máa gbọ́ tirẹ̀. So eléyìí náà ní according to the report, ó ní mo sì rí ọ̀run ṣí sílẹ̀, sì wò ó, ẹṣin funfun kan, ẹni tí ó sì jókòó ní orí rẹ̀ ni à ń pè ní olódodo àti lóòótọ́ àti olóòótọ́. Nínú òdodo ni ó sì ń ṣe ìdájọ́ tí ó sì ń jagun. Ẹ máa wòran o pé òun rí ẹnìkan tó dúró lórí ẹṣin funfun kan, ẹṣin funfun tí Ànábì sallallahu alaihi wasallam tó gùn lé lórí nígbà tó fẹ́ lọ ṣe Isra wal Mi'raj. Ó wá gùn lórí ẹ̀. Ó ní ẹni tó wá jókòó lórí rẹ̀ ni à ń pè ní olódodo àti olóòótọ́ èèyàn, Al-Amin. Ẹgbẹ́ nickname Ànábì ni Al-Amin.
wọ́n tún wá nínú òdodo ní dájọ́ tí ó sì ń jagun. Ẹ̀rí pé jagunjagun ní Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ó sì ń dá ẹjọ́. Mo kí ọ̀gá wa Alhaji Abdul Kabir Kọ́lá ọmọ owó láti Mamlakatul Arabiyyatu Saudiya. Ẹ káàbọ̀ sí àárín àwọn ọmọ Isa. Ahlan Sheikh, and you are highly recognized, sir. So, Bíbélì wá ń jẹ́ kó yé wa pé ẹni tó jókòó lórí ẹṣin ni à ń pè ní olóòótọ́ àti olódodo. Nínú òdodo ló ń ṣèdájọ́ tó sì tún jagun. Jésù ò jagun. Despite the fact tó lọ wá idà, pẹ̀lú bó ṣe equip àwọn ọmọ ẹ̀ physically àti spiritually tó, nígbà tí àsìkò ogun dé, Bíbélì sálọ. Bíbélì ní Jésù sálọ. Lákọ̀ọ́kọ́, Bíbélì ní Jésù rìn ní Gálílì nítorí kò fẹ́ rìn ní Jùdíà, nítorí pé àwọn Júù ń wá ọ̀nà àti pa. Ẹ̀rí káwá ní Jésù lọ́lọ́run, àwa ní Jésù rìn ní Gálílì, nítorí Ọlọ́run rìn ní Gálílì, nítorí Ọlọ́run kò fẹ́ rìn ní Jùdíà, nítorí àwọn Júù wá ọ̀nà àti pa Ọlọ́run. Ó ń yọ̀ létí. Níbìkan mò ń fi pamọ́ ni o, fẹ́ni tó bá ní kò rí bẹ́ẹ̀. Bíbélì láti ọjọ́ náà tí wọ́n ti gbìmọ̀pọ̀ láti mú Jésù, Bíbélì ní Jésù kò rìn ní gbangba láàrin àwọn Júù, ṣùgbọ́n ó ti bẹ̀ lọ sí ìgbèríko kan tó súnmọ́ aginjù. Ẹ wo nǹkan tí Kírísítẹ́nì sọ pé oṣó ló ń ṣe ẹ́ ni, sọ fún Jésù. Àjẹ́ ló ń ṣe ẹ́ ni, sọ fún Jésù. Agbára èṣù dà níbi tí Jésù gbé ń jọba. Agbára èṣù dà kò sí ó ti wó, kò sí ó ti wó, kò sí ó ti wó. Agbára èṣù dà níbi tí Jésù gbé ń jọba. Agbára èṣù dà kò sí ó ti. Bíbélì Jésù kò sì rìn láàrin àwọn Júù mọ́, ṣùgbọ́n ó lọ sí ìgbèríko kan tí ó súnmọ́ aginjù. Bíbélì Jésù bá mórí wọgbó. Àṣé àwọn Kírísítẹ́nì ti Nàìjíríà, àwọn tí wọ́n rí Jésù rí, àwọn ni wọ́n máa ń kọrin pé bíná bá ń jó, èmi ó tẹ̀lé Jesus. Òrùn ló ń rán, àwa ó tẹ̀lé Jesus. Òjò ló ń rán, àwa ó tẹ̀lé Jesus. Bíná bá ń jó, bójò rọ̀, má tẹ̀lé. Dúró tì mí Jésù, má tẹ̀lé ẹ̀dópin. Irọ́ ni alẹ́ rọ ni. Jésù fúnra rẹ̀ gan, Bíbélì Jésù fúnra rẹ̀ ó ti bẹ̀ lọ sí ìgbèríko kan tó súnmọ́ aginjù. Nígbà tí wàhálà dé gan ní Mark chapter 40:50, Bíbélì gbogbo wọ́n sì fi sílẹ̀, àwọn ọmọlẹ́yìn rẹ̀ gbogbo wọ́n sì fi sílẹ̀, wọ́n sì sá lọ. They all face. Ta ní ń jọ́de apẹ̀rí wájú ọdẹ apààyàn? Ta lọ máa kú arápá wájú ọmọ akú yányán? Ẹ̀rí ó kàn jẹ́ pé mo mọ̀ pé tí ó bá ṣe wípé àwọn Christian Nàìjíríà yìí àsìkò Jésù ni wọ́n wà ní, tí wọ́n burú ju tàwọn ọmọlẹ́yìn ẹ̀ lọ. Yes, that's that about the a prophecy in Revelation. Ṣé wá rí prophecy kan wá wà, ìyẹn lèmi ò fi wá parí ẹ̀. Ẹ rí wípé wàláhì àwa Mùsùlùmí, Ọlọ́run ṣàánú wa púpọ̀. Ọlọ́run ò jẹ́ ká sọnù ká tó sọnù. Ọlọ́run mọ̀ọ́mọ̀ ó fi wá sójú ọ̀nà tààrà. Ẹ rí pé Allahu Akbar. Kí n tó lọ sí the Gospel of Barnabas. Ìkáwà tí mo tún fẹ́ sáré wò. In the book of John chapter 14, verse 16. John chapter 14, verse 16. John chapter 14, verse 16. 14, 16. Ẹni pé nínú Al-Qur'an, kí n tiẹ̀ kọ́kọ́ sáré lọ ọbẹ̀ yẹn náà, ẹ jẹ́ n sáré wo Qur'an yẹn náà. Quran chapter 61. Quran chapter 61. Quran 61, verse 6. Alárinà ṣọlẹ̀ mímí máa jẹ́. Èmi jẹ́ aya, Jésù mi jẹ́ ọkọ. Jọ̀wọ́ mú mi dọ̀dọ̀ ọkọ ìyàwó, kí n lè bọ́ lọ́wọ́ aninilára.
mo ti rí dáńfó tó pa Sétan, Jésù ló wakọ̀. Èmi ní kọ̀ńdọ́ rẹ̀, mo ti rí dáńfó tó pa Sétan, Jésù ló wakọ̀ lọ́jọ́ yẹn. A'udhu billahi minash shaitan, ní Quran chapter 61 verse 6. Allah ní wa idh qala Isa ibn Maryam ya bani Isra'il inni rasulullahi ilaykum musaddiqan lima bayna yadayya min at-Tawrah wa mubashiran bi rasulin ya'ti min ba'dihi ismuhu Ahmad falamma ja'ahum bil bayyinat qalu hadha sihrun mubin. Ọlọ́ba ní wa idh qala Isa ibn Maryam, ọlọ́ni ẹ̀rọ rántí o nígbàtí Ànábì wa Isa alayhi salatu wa salam tó ń sọ lẹ́nu rẹ̀ lọ́hùn pé ọmọ Maryam pé inni rasulullahi ilaykum, èmi ní òjíṣẹ́ Ọlọ́run ọba sí yín, ẹ̀wọ̀n gan ilaykum, torí pé àwọn ọlọ́ni walaqad arsalna min qablika rusulan ila qawmihim, ọlọ́ni ẹ̀rí àwọn òjíṣẹ́ tààrán wọn síbi kankan ila qawmi except to their respective people, ila qawmihim, sáwọn ìjọ tí wọ́n ṣùgbọ́n náà sọ́bá Nábì wa Muhammad sallallahu alaihi wasallam ọlọ́ni wa ma arsalnaka illa rahmatan lil alamin, ọlọ́ni rà Nábì ààrẹ níṣẹ́ o àyàfi kó o jẹ́ aláàánú fún gbogbo ayé. Lábàbá fi mọ́ ń kọrin pé Muhammadu lẹ́ni tọ́lọ́run rán, aláàánú fún gbogbo àgbáyé, gbogbo ìgbà tójúmọ́ bá ti mọ́ a ó máa yìn ẹ́ ní Muhammad. Ọmọlẹ́yìn Kristi kan bá tún orin kọ ló bá ní Jésù Kristi lẹ́ni tọ́lọ́run rán, olùgbàlà fún gbogbo àgbáyé, gbogbo ìgbà tójúmọ́ bá ti mọ́ a ó máa yìn ẹ́ ní Mẹ́sáyà. Olè ẹni pé ní Matthew chapter 15 verse 24, Jésù ní a kò rán mi bí kò ṣe sí àwọn àgùntàn ilẹ̀ Ísírẹ́lì tí ó nù. Kódà ìgbà tó tún rán wọn jáde ní Matthew chapter 10 verse 4 to 5, ó ní ẹ má lọ sí ọ̀dọ̀ àwọn kèfèrí, ẹ má lọ sí ọ̀dọ̀ àwọn Samaria, ṣùgbọ́n ẹ tọ̀ àwọn àgùntàn ilẹ̀ Ísírẹ́lì tí ó nù lọ. Ẹgbẹ́ tó lọ́gbọ́n àṣàrẹ́sọ́lá àṣàlá mọ́fẹ́sọ yóò ní inni rasulullahi ilaykum jami'an, èmi ni òjíṣẹ́ Ọlọ́run bá sí gbogbo yín. Ṣùgbọ́n Jésù kò tó bẹ́ẹ̀, ní tí ó sọ ní pé inni rasulullahi ilaykum. Ọlọ́run ara mi musaddiqan lima bayna yadayya min at-Tawrat, ọlọ́run ara mi ayé pé kí wọ́n fi Tawrah kí n fi máa sòdodo fún yín, kí wọ́n ṣàlàyé tí ń bẹ nínú at-Tawrah fún yín, kí sì wá fún yín nírò òjíṣẹ́ kan tí ń bọ̀ lẹ́yìn mi, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ahmadu. Allahu Akbar. Ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ahmadu. Ahmad, Muhammad, Hamid, gbogbo ẹ̀ bákan náà ló ṣe rí. Now ẹ wá wo tí Bíbélì sọ ní John chapter 14 verse 16. John chapter 14 verse 16. Èmi ó sì béèrè lọ́wọ́ Baba. John chapter 14 verse 16. Èmi ó sì béèrè lọ́wọ́ Baba, òun ó sì fún yín ní olùtùnú mìíràn kí ó lè máa bá ẹ̀yin gbé títí láéláé, àní ẹ̀mí òtítọ́ ni, ẹni tí ayé kò lè gbà nítorí tí kò rí i, bẹ́ẹ̀ ni kò sì mọ̀ ọ́, ṣùgbọ́n ẹ̀yin mọ̀ ọ́ nítorí ó ń bá yín gbé, yóò sì wà nínú yín. So ìyẹn ni wípé yóò máa bá yín gbé títí. Ṣé rí ọ̀rọ̀ yẹn? It's proverbial. Ẹni wípé Al-Qur'an àti tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó fi lẹ̀ súnnà, ó parẹ́ àbí ò parẹ́? Kò parẹ́, ó sì wà pẹ̀lú wa. Òun náà ni Jésù yóò máa bá yín gbé títí láéláé. Ọ̀rọ̀ yẹn ò lè kúrò ńbẹ̀ títí dijọ́ ọgbẹ́ ìdàrí kíámà. Ẹ tún jẹ́ wo John chapter 15 verse 26. The book of John chapter 15 verse 26. John chapter 15 verse 26. Onílà lápàárí ẹ̀ pẹ̀lú ọgbọ̀n. John chapter 15 verse 26.
Jésù ní ṣùgbọ́n nígbà tí olùtùnú náà bá dé, ẹni tí èmi ó rán sí yín láti ọ̀dọ̀ bàbá mi wá, àní ẹ̀mí òtítọ́ ni tí ń ti ọ̀dọ̀ bàbá wá, òun náà ni yóò jẹ́rìí mi. Ẹ̀mí, and he, the spirit. Ẹni pé tẹ́ bá ń ka òyìnbó rẹ̀, and he, ẹ̀dàkùn ṣé wọ́n máa ń lo he fún spirit ni? Bí àṣà bàbá wa ní spirit. Ṣé wọ́n máa ń lo he fún spirit ni? When you read the English version, ṣé wọ́n máa ń lo he fún spirit ni? The linguist, you are challenged. The linguist, ṣé wọ́n máa ń lo he fún spirit ni? Síbẹ̀síbẹ̀, Jésù ní and he, the spirit of truth. As if that is not enough. Ní John chapter 16, ẹ jẹ́ gbé láti verse 5. Ẹ jẹ́ gbé láti verse 5. Ká tó wá lọ sí the Gospel of Barnabas. Ẹ máa gbọ́, ṣùgbọ́n nísinsìnyí, èmi ń lọ sọ́dọ̀ ẹni tí ó rán mi. Kò sì sí ẹni nínú yín tí ó bi mí léèrè pé níbo ni ìwọ ń lọ? Ṣùgbọ́n nítorí mo sọ nǹkan wọ̀nyí fún yín, ìbànújẹ́ kún ọkàn yín. Ṣùgbọ́n òtítọ́ ni èmi ń sọ fún yín, àǹfààní ni yóò jẹ́ fún yín bí èmi bá lọ, nítorí bí èmi kò bá lọ, olùtùnú kì yóò tọ̀ yín wá, ṣùgbọ́n bí mo bá lọ, èmi ó rán sí yín. Ẹ̀rí, èmi ó rán sí yín olùtùnú ni. Nígbà tí òun bá sì dé, yóò fi òye yé ará ayé ní ti ẹ̀ṣẹ̀ àti ní ti òdodo àti ní ti ìdájọ́. Allahu Akbar. Ní ti ẹ̀ṣẹ̀, nítorí wọn kò gbà mí gbọ́, wọn gba Jésù gbọ́. Ànábì sallallahu alaihi wasallam ó ṣàlàyé gbogbo àwọn ẹ̀ṣẹ̀ àti kàbáyìrù ni o àti sọ̀gọ́yìrù ni o, gbogbo ẹ̀ ní Ànábì sallallahu alaihi wasallam tó ṣàlàyé. Mo kí màmá wa Alhaja Ẹ̀bùdọ̀lá Gíwá, ẹ káàbọ̀ sórí ètò mà, jazakumullahu khairan. Bẹ́ẹ̀ ni ọjọ́ mẹ́ta nìyẹn. Torí pé ní ti ìdájọ́, nítorí tí a ti ṣe ìdájọ́ aládé ayé yìí, ní verse 12, Jésù tó tẹ̀síwájú, mo ní ohun púpọ̀ láti sọ fún yín pẹ̀lú, ṣùgbọ́n ẹ kò lè gbà wọ́n ní ìsinsìnyí. Ṣùgbọ́n nígbà tí òun, ẹ máa wo, àní ẹ̀mí òtítọ́ tó bá dé, yóò tọ́ yín sí ọ̀nà òtítọ́ gbogbo, nítorí kì yóò sọ ti ara rẹ̀, ẹ máa wo kan, kì yóò sọ ti ara rẹ̀, ṣùgbọ́n ohunkóhun tí ó bá gbàgbọ́, òun ni yóò máa sọ, yóò sì sọ ohun tí ń bọ̀ fún yín. Allahu Akbar. Ànábì sallallahu alaihi wasallam, Ànábì sọ fún wa pé Ànábì ò ní sọ̀rọ̀ fẹ́nu, àyàfi kó yẹ pé tí wáàyí bá sọ̀kalẹ̀ lórí. Network ẹ̀rọ. Now, Jésù ní, ṣùgbọ́n nígbà tí òun, àní ẹ̀mí òtítọ́ ní bá dé, yóò tọ́ yín sọ́nà òtítọ́ gbogbo, nítorí kì yóò sọ ti ara rẹ̀, ṣùgbọ́n ohunkóhun tí ó bá ń bọ̀, tí ó bá gbọ́, òun yóò máa sọ, yóò sì sọ ohun tí ń bọ̀ fún yín. Ànábì ṣàlàyé fún wa nígbà tí ayé ó parẹ́. Ànábì ṣàlàyé àwọn àmì àti táàmù rí nígbà tí ayé bá fẹ́ parẹ́. Ohun gbogbo tí bàbá ní tèmi ni, nítorí èyí ni mo ṣe wípé òun ó gbà nínú tèmi, yóò sì sọ fún yín. Ànábì sallallahu alaihi wasallam ó ṣàlàyé nípa Ànábì wa Ìsá alayhi salatu wassalam ayé fún wa. Ká ní kìí ṣe Ànábì wa Muhammad ni, àwa mùsùlùmí ìbámọ̀ gba Jésù gbọ́. Ṣùgbọ́n Ànábì sallallahu alaihi wasallam òun ló ṣàlàyé Jésù fún wa tó fi jẹ́ ká rí Jésù gbà.
ìyẹn jẹ́ bí ó ṣe jẹ́. Ká wá lọ sínú Gospel of Barnabas. Gospel of Barnabas. Chapter 97, page 122. Page 122. Ẹ máa gbọ́. The priest answered, after the coming of the Messiah, the messenger of God, shall other prophets come? Wọ́n bi Jésù léèrè. The Gospel of Barnabas, chapter 97, page 122. Wọ́n bi Jésù léèrè. Wọ́n ní, the priest answered, after the coming of the messenger of God, shall other prophets come? Wọ́n bi Jésù léèrè bẹ́ẹ̀. Jesus answered, there shall not come after him true prophets sent by God, but there shall come a great number of false prophets. Ìyẹn ni pé 1 billion. Okay, ẹ jẹ́ ń gbé láti bí page 22. Only then said Jesus, with your words I am not consoled, because where ye hope of light, darkness shall come, but thy consolation is in the coming of Messiah. The coming of messenger, who shall destroy every false opinion of me, and his faith shall spread and shall take hold of the whole world. Ànábì tí ń bọ̀ yìí òun gan ni ó sọ òdodo nípa mi. Àwọn èèyàn ó ti máa purọ́ nípa mi, ṣùgbọ́n ọ̀rọ̀ tó bá sọ nípa mi òun lòdodo. Allahu Akbar. Ẹ̀yin pè Jésù lọ́lọ́run, ẹ̀yin pè Jésù lọ́mọ Ọlọ́run. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ànábì jọ yọ pé lam yalid wa lam yulad. Kò bí mẹ́ni kó sì bí. Ọlọ́run ní laqad kafara alladhina qalu inna Allaha huwa al-Masih Isa ibn Maryam. Ọlọ́run gbogbo ẹni tó bá sọ pé Jésù Ọlọ́run ni kèfèrí ni. Laqad kafara alladhina inna Allaha thalithu thalatha. Ọlọ́run ní gbogbo ẹnikẹ́ni tó bá ti sọ wípé Jésù ó wà nínú mẹ́ta nínú ẹyọ kan, Ọlọ́run ní kèfèrí ni. Shall spread and shall take hold of the whole world. Ẹ̀ka sọ yóò sì di gbogbo ayé mú. For so hath God promised to Abraham our father. Ọlọ́run ti bá Ànábì wa Ibrahim alayhi salatu wa salam. Ọlọ́run ti bá ṣàdéhùn bẹ́ẹ̀ pé ṣó orí ọmọ rẹ̀ ìgbẹ̀yìn yìí òun lòkìkí rẹ̀ ó káyé. And that which give me consolation is that his faith shall have no end. Àyìn tó tiẹ̀ wá tó wá fọkàn mi balẹ̀ ni pé ṣé ẹ wá rí ìgbàgbọ́ rẹ̀ kò ní lópin, but shall be kept inviolate by Allah. Ọlọ́run bá gangan ni ó mọ̀ọ́mọ̀ preserve ẹ̀bẹ̀. The priest answered, olórí àlùfáà tún wá bèèrè lọ́wọ́ Jésù pé after the coming of the Messiah, enter and son tó bá tún wá dé, the Messiah of God, the messenger of God, shall other prophets come? Lẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ǹjẹ́ ànábì mi ó tún wá bí? Jesus answered, Jésù wá dáhùn pé, there shall not come after him true prophets sent by God. Kò ní sí òjíṣẹ́ kankan o. Bí àwọn tó ń pera wọn ní prophet of God, àwọn onírọ́, àwọn oníjìbìtì. Tọ́lọ́run ti ṣàlàyé wọn ní Al-Qur'an pé alam tara ila alladhina utu nasiban min al-kitab yu'minuna bil-jibti wa taghut wa yaquluna lilladhina kafaru haula'i ahada min alladhina amanu sabila. Ọlọ́ni ìlànà ní alam tara ila alladhina utu nasiban min al-kitab. Àwọn tí a fún ní àbọ̀ tírà, a fún wọn tó. Kọ́mọ́dà bí ìtàn lọ́rin tí wọ́n ní àwọn àfáà lọ́rin, wọ́n ní àbọ̀. Sheikh Alim, òun sì ní gbogbo complete one. Ṣùgbọ́n bọ̀ dé ó kọ́ wọn láàbọ̀ yòókù, gbogbo wọn á di ọmọ kí ó wà fáà Alimi. Àbọ̀ tírà ni wọ́n fún wọn. Ṣé wá rí àbọ̀ tí wọ́n fún wọn yẹn náà? Yu'minuna bil-jibti. Wọ́n nígbàgbọ́ nínú jìbìtì. Ọlọ́run ṣàbàkà àwọn bàbá wa láti lè jó yé wa bẹ́ẹ̀. Kẹ́límà Jíptì èdè Lárúbáwá. Wọ́n nígbàgbọ́ nínú jìbìtì. Wọ́n ń jẹ nínú jìbìtì. Wọ́n fẹ́yàwó sínú jìbìtì. Wọ́n kọ́lé jìbìtì. Wọ́n gun mọ́tò jìbìtì. Àwọn ọmọ gan jìbìtì ni wọ́n fi bí wọn.
gbogbo nǹkan wọn jìbìtì ní. Imagine kí prophet ó máa ya ojú ara obìnrin sí mímọ́, àdánwò. Kí prophet ó máa ya ojú ara ọkùnrin sí mímọ́, kí wọ́n sì máa sọ fún obìnrin pé wọ́n ṣe ìbásùn alágbára fún níbi táyé lajúlé. Àtoríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí wọ́n fi ń tàn àwọn èèyàn tí wọ́n sì ń pera wọn ní òjíṣẹ́ Ọlọ́run. Now, Jesus wọ́n sọ pé there shall not come after him true prophets sent by God, but there shall come a great number of false prophets. Whereas I sorrow, for Satan shall raise them up by just judgment of God. Èso wàá gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn òjíṣẹ́ àwọn fake prophets dìde, and they shall hide themselves under the protection of my gospel. Jésù ní wọ́n wà Allahu Akbar, ẹ máa wọ ọ̀rọ̀. They shall hide themselves under the protection of my gospel. Wọ́n wà hide ara wọn sí abẹ́ ìhìnrere mi. Ṣọ́wárí bí àbí ò rí bẹ́ẹ̀. Àwọn ẹlẹ́yìn Kristi. The Lord says there is someone here. Daddy asked me to tell you, tomorrow you shall build a house. Daddy asked me to tell you, you have been looking for car for long. Daddy asked me to tell you, you shall take your car tonight. Ìdí nìyẹn tí Jésù fi ń kìlọ̀ fún wọn náà. In Matthew chapter 7, verse 13 to 15. Ó ní ẹ má dàbí àwọn ìkookò tó fi àwọ̀ àwọn ìkookò tí wọ́n fi àwọ̀ àgùntàn bóra. Àwọn ìgangan là ń sọ. Ìkookò ni wọ́n, ṣùgbọ́n wọ́n fi àwọ̀ àgùntàn wọ́n fi bóra. Herod answered, how is it a just judgment of God that such embarrassment should come? Jesus answered, it is just that he who will not believe in the truth to his salvation should believe in a lie. Ẹni tí ò bá ti gbòdodo gbọ́, dandan náà ni kó parọ́ gbọ́. To his damnation. Therefore I say unto you that the world has ever despised the true prophets and loved the false. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òjíṣẹ́ Ọlọ́run tó ń jẹ́ òótọ́ wọ́n ti pè wọ́n nírọ́, ṣùgbọ́n wọ́n ti tẹ̀lé àwọn tó jẹ́ pé òpùrọ́ ni wọ́n. As can be seen in the time of Micaiah and Jeremiah, for every life to love it is like. Then said to the priest, how shall the Messiah be called? Kí láti ẹ̀ máa pe messenger yìí o, ẹni tí ń bọ̀ lẹ́yìn rẹ̀ Jésù, kí lorúkọ tá a máa pè é? And what sign shall reveal his coming? Kí làwọn àmì tá a fi mọ̀ wípé àníṣe òjíṣẹ́ yìí ó ti dé àdẹ̀gbùdọ̀ gbà á gbọ́? Jesus answered, Jésù wá dáhùn pé, the name of the Messiah is admirable. Ẹ̀rí orúkọ òjíṣẹ́ yìí náà, ó ṣe oúnjẹ ààrẹ Lukman, àṣẹ Lukman Masud ṣe kó ní Ọlọ́run bá ń kí ọ. Is admirable. Orúkọ tí ìṣe pé orúkọ tí etí ń gbọ́ tẹ́tí ń di rárá. Orúkọ tí ẹ pé láìkí kí wọ́n pè létí ẹ̀fẹ̀ gẹ́gán. For God himself gave him the name when he has created his soul and placed it in a celestial splendor. God said, wait, Muhammad. Allahu Akbar. God said, wait, Muhammad. For thy sake I will to create paradise, the world, and a great multitude of creatures. Therefore, I make thee a present, in so much that whoso shall bless thee shall be blessed, and whoso shall curse thee shall be cursed. Ẹnikẹ́ni tó bá bú àlẹ́ sàṣà, ẹni irú ẹni bẹ́ẹ̀, ẹni èébú ni. Ẹni tí ó bá sì tún ṣàdúrà bá Ànábì sallallahu alaihi wasallam, irúfẹ́ ẹni bẹ́ẹ̀, ẹni àdúrà ni. Ẹni tó bá ṣàṣàlátù fún Ànábì sallallahu alaihi wasallam, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ á dá padà fún. Ẹnikẹ́ni tó bá sì ṣẹ́bi tàbí tó sọ ọ̀rọ̀ tí ò bá mú tó sọ sánàbí wa Muhammad sallallahu àwọn màlẹ́kọ̀ tí wọ́n dá padà fún. When I shall send thee into the world, I shall send thee as my messenger of salvation, and thy word shall be true. Gbogbo ọ̀rọ̀ tánàbí sallallahu alaihi wasallam tí ó máa sọ òdodo ni. In so much that heaven and earth shall fail. Kódà kí gbogbo sánmà àti ilẹ̀ kí gbogbo rẹ̀ parẹ́, but thy faith shall never fail. Ṣùgbọ́n ẹ̀rí ìgbàgbọ́ rẹ̀ kò ní parẹ́ láéláé o. Muhammad
is his blessed name. Ẹ̀rí Muhammad ní orúkọ rẹ̀. Allahu Akbar. Ẹ wá gbọ́n táwọn èèyàn sọ. Then the crowd lifted up their voices. Bí wọ́n ṣe pọ̀ tó ń jọ́ náà, gbogbo wọn wá gbé ohùn wọn sókè. Saying, wọ́n sì wí pé, Oh God, ìrẹ́ Ọlọ́run, send us thy messenger. Rán òjíṣẹ́ rẹ̀ yìí sí wa kíákíá láì ní pẹ́. Oh Muhammad, ìrẹ́ Muhammadu o, come quickly. Tètè máa bọ̀ ní kíákíá ní wàràǹsẹ́sà for the salvation of the world. Fún ìgbàlà gbogbo ayé. Allahu Akbar. Muhammadu lẹ́ni tọ́lọ́run rán. Aláàánú fún gbogbo àgbáyé. Gbogbo ìgbà tójúmọ́ bá ti mọ́. A ó máa yìn ẹni Muhammad. Kò tó gbàdúrà mi. Kó tó gbàdúrà mi o, máa jẹ́ nǹkan hallelujah. Kó tó gbàdúrà mi, Allah, kó tó gbàdúrà mi o, kó tó gbàdúrà mi. Kó tó gbàdúrà mi o, kó tó gbàdúrà mi. Máa jẹ́ nǹkan hallelujah. Kó tó gbàdúrà mi. Màmá jẹ́ ìṣíwí, màmá jẹ́ ìṣìsọ o, máa jẹ́ ń pé Jésù lọ́lọ́run. Màmá jẹ́ ìṣìsọ Allah, màmá jẹ́ ìṣíwí o, màmá jẹ́ ìṣìsọ. Màmá jẹ́ ìṣíwí o, màmá jẹ́ ìṣìsọ. Máa jẹ́ ń pé Jésù lọ́lọ́run, màmá jẹ́ ìṣìsọ. Ọlọ́run ṣàbá kí Ànábì wa Muhammad, òjíṣẹ́ ìgbẹ̀yìn. Ìdí nìyẹn ló fi jẹ́ pé téèyàn bá kú, téèyàn bá dénú sàárè, àwọn màláíkà múkiri wọn náà kiri, wọ́n mọ̀ wá bí léèrè wípé mọ Rabbuk, táwọn ọlọ́wọ́ bá rẹ tó ẹgbẹ́ mùmínì dáadáa ni, yóò ní Rabbi Allah, ọlọ́wọ́ bá mi ní Allah. Wọ́n tún wá bí léèrè wípé ma dinuk, kílẹ̀sì rẹ tó ẹgbẹ́ mùmínì ni, yóò ní dini al-Islam, Islam lẹ̀sìn mi. Wọ́n tún wá bí léèrè wípé man huwa ar-rajulu alladhi ya'ishu fikum aw ba'atha fikum, òjíṣẹ́ wo la gbé dìde fún ọ? Oníkálukú ó máa testify to the prophethood of the prophet during their own time. Lásìkò Mósè wọ́n testify, lásìkò Núhù wọ́n testify, lásìkò Ibrahim wọ́n testify. Gbogbo àwọn tá a wà lásìkò yìí, àsìkò Ànábì wa Muhammadu la wà. Ẹnìkan wọ́n wà lásìkò Muhammadu yìí kó máa lọ testify sásìkò Jésù, ìyà ni ó jẹ. Lẹ́yìn wá àgbà náà tó bá gbé ní tí ìṣe mùmínì ní tí wọ́n bá bí léèrè pé mọ Rabbuk, Ànábì sallallahu alaihi wasallam, Ànábì ni yóò ní la adìrì. Wọ́n tún wá bí léèrè pé ma dinuk, kí lẹ̀sìn rẹ? Yóò ní la adìrì. Wọ́n tún wá bí léèrè wípé ma huwa ar-rajulu alladhi ya'ishu fikum aw ba'atha fikum, yóò ní la adìrì. Ìmọ̀ ni ó máa jáde ọ̀hún tó gbé kí ni o kò tẹ̀lé ti tọ́lọ́hun. Ọlọ́run ni wà máa yẹ ẹnikẹ́ni tó bá fi ẹ̀sìn rẹ̀ lẹ̀ wàyám tó wọ́wọ́ káàfir, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ wọ́n lọ kú ní kèfèrí. Ọlọ́run fa ulaika habitat a'maluhum fid dunya wal akhirah, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ á bàṣẹ rẹ̀ jẹ́, á kú dànù bí èlùbọ́. Ìkankan ò ní wúlò fún nílé ayé bí àti lọ́jọ́ pé dàkíyàmà. Ulaika ashabun nar, ẹ̀rí gbogbo wọn pápátá èrò inú náà ni wọ́n ó ń fi khalidu, ibẹ̀ ni wọ́n máa gbé lọ abadan fil abadi. Ọlọ́run ṣe wá lérò inú náà o, Ọlọ́run ṣe wá lérò inú náà o, Ọlọ́run ṣe wá lérò inú náà o. Àbẹ̀lọ́wọ́n wa Ọlọ́run ìfẹ́ tá a ní sí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ọlọ́run má sọ di ìfẹ́ lásán, má sọ di ìfẹ́ tí ò ní wúlò fún wa. Àwọn abẹ́lọ́wọ́ bàbá àlékí ọlá, ìrìnà wa ọlọ́mọ gbà lọ́wọ́ wa, ìsọ̀rọ̀ wa ọlọ́mọ gbà lọ́wọ́ wa, ìgbọ́rọ̀ wa ọlọ́mọ gbà lọ́wọ́ wa. Àwa fúnra wa má ṣe wá lágbàkó fúnra wa, má ṣe wá lágbàkó fáwọn ará ilé wa, má ṣe wá lágbàkó fáwọn alábàárìn wa, má ṣe wá lágbàkó fún gbogbo àwọn ará ilé wa, má ṣe wá lágbàkó fún ìyàwó wa, má ṣe wá lágbàkó fún ọmọ wa, má ṣe wá lágbàkó fọ́kọ wa. La hawla wala quwwata illa billah. Gbogbo bí tá a ro kan rí sí Ọlọ́run kó ṣoore fún wa ń bẹ̀. Gbogbo bí tá a ro kan rí sí Ọlọ́run kó ṣoore fún wa ń bẹ̀. La hawla wala quwwata illa. Ọlọ́run kó ṣoore tí ò ní tán, Ọlọ́run kó ṣoore tí ó dùn mọ́ wa nú látàrí dáadáa, Ọlọ́run kó ṣoore tí ò ní tán fún wa tí ó dùn mọ́ wa látàrí dáadáa. La hawla
ولا قوة إلا بالله. اللهم لا تدع لنا ذنبا إلا غفرته ولا هما إلا فرجته ولا دينا إلا قضيته ولا حجة من حوائج الدنيا والآخرة إلا قضيتها يا أرحم الراحمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وصلى الله على سيدنا محمد وعلى آله وأصحابه الأخيار وسلم تسليما كثيرا. اللهم نحن عبادك وابن عبادك وابن أمتك ناصية بيدك ماض فيها حكمك عدل فيها قضاؤك. نسألك الله بكل اسم هو لك سميت به نفسك أو أنزلته في كتابك أو علمته أحدا من خلقك أو استأثرت به في المغيب عندك أن تجعل القرآن ربيع قلوبنا ونور صدورنا وجلاء حزاننا وذهاب همومنا وهمومنا وأبدل في مكان الحزن فرح برحمتك يا أرحم الراحمين. سلمنا من كل الفزع والحزن والهم والغم والضر والشر والفقر والمرض والشقاق والفسوق ومن كل ذي شر ومن جميع مصائب الدنيا والآخرة يا أرحم الراحمين. gbogbo àwọn tó ń rìn wọ́kọ̀wọ́kọ̀ ọlọ́mọṣẹ́ àpèsè ọkọ̀ aláàlùbáríkà fún wọn. gbogbo àwọn tí ń rìn wáyáwáyá ọlọ́mọṣẹ́ àpèsè ìyàwó aláàlùbáríkà fún wọn. má jẹ́ kí wọ́n gbé egun eléegun, má jẹ́ wọ́n gbé egun eléegun, má jẹ́ wọ́n gbé egun eléegun. àwọn tá a ti sin náà ọlọ́mọ má dálé wa rú, má dálé wa rú. gbogbo àwọn tí ilé wọn sì ti dàrú ọlọ́mọṣẹ́ àbáwọn tútù. la hawla ولا قوة إلا بالله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم وبارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. gbogbo àti yàwá ní orí ètò àkíwá mo kí ọ̀gá mi Sheikh Lukman Mas'ud Shekoni ẹ̀rí bàbá of football team. mo kí ọ̀gá mi ọlọ́jẹ́ mi lọ́jọ́ yìí o. mo kí ọ̀gá mi wáyé sí Àlàní ẹ kú àtàárọ̀ lórí ètò ọlọ́run bá àlékọ́lá kọ́mọ́ṣà bá sẹ́yìn lẹ́sàn olóore. mo kí ìyá wa Mariam Abubakar Musa tẹ́yì ẹ káàbọ̀ láti àárọ̀. mo kí ọ̀gá mi Sheikh àbí mo kí màmá wa Habibat Ọmọ́tóyọ̀sí Mustapha ẹ kú àtàárọ̀. mo kí màmá wa Alhaja Ẹ̀bùdọ́lá Giwa Alhaja a retired nurse but not tired ẹ káàbọ̀ ẹ kú àtàtàárọ̀. mo kí ọ̀gá wa Afọlábí Yusuf ẹ kú àtàárọ̀. wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Sheikh mo kí ọ̀gá mi Fadilatu Sheikh Al-Ustad Ridwanullahi Abolore Ibrahim kò ní tánbẹ̀ òní gbogbo wa. ọlọ́run bá kọ́mọ́ṣà bá ṣe dáadáa fún yín la hawla wala quwwata illa billah. ọlọ́run bá kọ́mọ́ṣà bá fi púpọ̀ rọ́pò fún yín kó má fi yín lẹ̀ nígbà kọ̀ọ̀kan kó má dá yín dá bùkátà yín la hawla wala quwwata illa billah. mo kí bàbá wa Alhaj Abdul Kabir Kọ́lá ọmọ owó bàbá owó láti Mamlakatul Arabiyyatu Saudiya ní Mọ́kà ní kòró káyín wọn lọ́hùn. ọlọ́run yọrí tí ì ṣe Nàìjíríà tó káyín wọn àwọn èèyàn máa fi ń ṣe ẹ̀yẹ púpọ̀. mo kí bàbá wa Ọ̀gbẹ́ni Ọlátúndé Ọlálékan Abbas wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. mo kí bàbá wa Dr. Yusuf Bisbahuddin ọ̀gára mo kí o òkèrè bàjẹ́ o kété olúra ẹ̀rà bàjẹ́ o ọlọ́run aṣàánú ra o. mo kí bàbá wa Lánrè Abdulsamad wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. mo kí ọ̀gá mi láti ìlú London lọ́hùn Bashman Oliman ọlọ́run kò mọ́ ṣàbà ṣe dáadáa fún la hawla wala quwwata illa billah. mo kí ọ̀gá wa Abdul Omana Kai watching from Republic of Benin. May Allah give you more wisdom, friend. Jazakumullah khairan. I really appreciate you. Abnel Omana ọlọ́run kò wọ́n ṣàbá àwọn olùkọ́ àwọn èèyàn wa ní Republic of Benin lọ́wọ́ ọmọ ìṣòro pé díẹ̀ ọlọ́run kò wọ́n ṣàṣì dáadáa fún wa. Olúwa jẹ́ ó dára ọlọ́run jẹ́ ó rọrùn. Olúwa jẹ́ ó dára ọlọ́run jẹ́ ó rọrùn. Ṣètò lé ayé wà ní rọrùn. Olúwa jẹ́ ó dára. Àmín. Olúwa jẹ́ ó dára ọlọ́run jẹ́ ó rọrùn. Olúwa jẹ́ ó dára ọlọ́run jẹ́ ó rọrùn. Ṣètò lé ayé wà ní rọrùn. Olúwa jẹ́ ó dára. Kò ní dàrú fún wa àmín. Kò ní burú fún wa àmín. Kò ní dojúrú fún wa àmín. Kò ní bàjẹ́ fún wa àmín. Ṣètò lé ayé wà ní rọrùn. Olúwa jẹ́ ó dára. Àmín. Olúwa jẹ́ ó dára
ọlọ́run jẹ́ ó rọrùn olúwa jẹ́ ó dára ọlọ́run jẹ́ ó rọrùn ṣètò lé ayé wa ní rọrùn olúwa jẹ́ ó dára àmín. Àwọn afá àwọn kọ́ wa lórí kẹfẹ́ ká máa fi parí ètò. Fatiha Rabbana kama wọ̀nà Fatiha Rabbana kama mọ̀ṣí Fatiha Rabbana kama manira Fatiha Rabbana kama wọ̀nà Fatiha Rabbana kama mọ̀ṣí Fatiha Rabbana kama manira. Allahumma amin, Allahumma amin, Allahumma amin, Allahumma amin, Allahumma amin, Allahumma amin. Káforí bàbá wa kí ló máa ń pè wọ́n wá ní ìjọba federal ẹni bá ní àkú lómi àkú kì í ṣe pé lẹ́tà tó kọ̀ ló pè sí àṣàṣì òun bèbí ìdánlọ̀ tàǹsà ẹni bá ní àkú lómi àkú kì í ṣe pé lẹ́tà tó kọ̀ ló pè sí àṣàṣì oníran wá ìdánlọ̀ tàǹsà àṣàṣì oníran mi ìdánlọ̀ tàǹsà àṣàṣì oníran yìí ìdánlọ̀ tàǹsà àṣàṣì oníran wá ìdánlọ̀ tàǹsà títí dọjọ́ mẹ́jọ subhanakallahumma wa bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al mursalin walhamdulillahi rabbil alamin.